wù Àjàdí ikó sí kànga ti wá jẹ́. báyé wù ta ìkó sí kànga ṣe wá jẹ́ ṣó o mọ̀ pé ìṣòro tí ò bá ti lọ́nà àbáyọ kákúkú fi kú sẹ́jọ́ ẹ̀ ni. àìmọ̀kan ní dà ọ́ láàmú o bẹ́ẹ̀ bá kọrin táwọn ọmọ sì sá lọ torí àìríṣe ikú kọ́ lè tutù ọ̀rọ̀ yìí. àìtètè rẹ ní bálà ni ò jẹ́ mọ̀ pé a lè tún padà níláárí o. wo ìṣòro bàbá Àjàsá ju tiẹ̀ lọ fa. pọ̀tọ̀ ọpẹ́lọpẹ́ orí òkè àánú àti tìṣẹ́gun o Mountain of Mercy and Victory ní Gàún. bí ìyàlẹ́nu lọ̀rọ̀ rí o torí ìfarajì fúlúwa ọlọ́jọ́ mẹ́ta péré ni nìṣòro rẹ bá dọ̀rọ̀ ìtàn. ó mà tún ti padà níláárí kẹ kódà ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì nílò báyìí. ṣé wọ́n ṣoògùn fún níbẹ̀ ni. ogun kẹ àdúrà àgbàyọrí là ń sọ̀rọ̀ nípa rẹ̀ lórí òkè Mercy and Victory tó wà ní Gàún. èrò dánibẹ̀ rí mo gbàgbọ́ pé bẹ́ẹ̀ ni lolúwa fọ̀nà àbáyọ kúrò nínú ìdààmú ẹ̀dá sí o. torí ìṣọ́ òru ọjọ́ kan tèmi gan bá ń ṣe ni a bá pè mí padà níbi iṣẹ́ tí wọ́n ti dá mi dúró tẹ́lẹ̀ rí. dákun máa mú mi ìṣó mbẹ báyìí. ọ̀dà o ẹ̀yin èrò látẹ̀kọ́ ẹ wọkọ̀ mọ̀wé ìbápo kẹ́ ẹ bọ́lẹ̀ ní Màgbòrò bus stop níbẹ̀ ní kẹ́ ẹ ti gbọ́kadà tí ń lọ sí Gàún. Mountain of Mercy and Victory ni o 72 hours with God of transformation every Wednesday Thursday and Friday kẹtakẹta nínú oṣù ni. ìpele méje nípàdé àdúrà yìí fọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta o. aago 9 àárọ̀ sáago 3 ìrọ̀lẹ́ nípàdé àkọ́kọ́. aago 11 alẹ́ sáago 3 ìdájí nípele kejì fọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta o. Apostle Paul A.A. White àti prophetess Shekina Igo Paul ńlọlúwa yóò lò fún ọ pẹ̀lú àwọn wòlíì Ọlọ́run míì tó làmìlaka. ẹ pè Apostle Paul A.A. White àti prophetess Shekina Igo Paul lórí 080-372-57147 àti 070-599-99300. ọ̀rọ̀ rẹ yóò sì dayọ̀ torí Kristi lolúwa. hallelujah. orúkọ tèmi ni Apostle Paul White. mo fi àkókò yìí pé ìwọ náà tó ń wò mí ìwọ gangan tó ń wò mí sí inú ìpàdé alágbára tí Ọlọ́run ti ọwọ́ wa gbé kalẹ̀ ní gbogbo ọ̀sẹ̀ kẹtakẹta nínú oṣù ní àdúgbò Màgbòrò ní àdírẹ́sì tó ti gbọ́ nísinsìnyí bí wọn náà bá lè wá kí ní ń bọ̀ ọ́ nínú jẹ́ bí wọn náà bá lè wá ta ló gbógun tì ọ́ bí wọn náà bá lè wá Jésù wá Jésù ni ó ṣe kí iṣẹ́ mi o tí wọn náà bá lè wá Jésù wá ọ̀rọ̀ ayé rẹ̀ á ṣe kí ni á lójútùú ogun yẹn yóò dohun ìgbàgbé inú ayé rẹ̀ gbọ́n tó ló wá sọ fún wa nínú ìwé mímọ́ Joshua chapter 2 verse 16 ó sì wí fún wọn pé ẹ bọ́ sí orí òkè kí àwọn alépa kó má bàa lé yín bá kẹ́yìn sì fi ara yín pamọ́ níbẹ̀ ní ijọ́ mẹ́ta títí àwọn alépa yóò fi padà lẹ́yìn náà ẹ máa bá ọ̀nà tiyín lọ bí wọn náà bá lè wá tá a jọ wà ní orí òkè yẹn fún odidi ọjọ́ mẹ́ta alépa láti ilé bàbá láti ilé ìyá wọn padà lẹ́yìn rẹ̀ ogun tó lóun ò ní gbọ́ tóun ò ní gbà yẹn yóò dohun ìgbàgbé láyé rẹ̀ ìwọ náà ó sì yin Ọlọ́run lógo tá a sọ pé ò ní rògbòdò ìwọ náà ó rògbòdò wàá sì di ènìyàn ńlá ayé ó dẹ̀ wá máa dọ́rọ̀ dúró díọ̀ àwọn ọ̀tá rẹ̀ ó padà máa wá tọrọ jẹ lábẹ́ ẹsẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o just 3 days 72 hours with God of transformation mo ń retí rẹ Jésù náà sì ń retí rẹ yóò sì dára fún ọ Jésù Kristi Olúwa wa àmín. tánu jẹ́ tó wákàtí kan tó wọlé o. èèwọ̀ àríyáyọ̀ ó ṣe wá kokùnso. bóyá ló ti kóṣù mẹ́ta tèmi gan náà fẹ́ kó sí kànga ládùúgbò wa. ọpẹ́lọpẹ́ báyẹ̀wù tó rìn sásìkò bí èyí. òun ló mú mi lọ sórí òkè àdúrà tí wọ́n ń pè ní Mountain of Mercy and Victory ní Gàún. wo ìkanra ni mo fi sunkún sọ́nà lọ́rùn bí mo ṣe gbàgbé ìṣẹ́nu o. mọ̀dẹ̀ ní wákùyọ́ ni pé kájọ lọ sí tòṣù yìí o. àríyáyọ̀ ju okùn owó ẹ̀ sílẹ̀ kó rèé wẹ̀wù rẹ mọ́tò mi làá gbé lọ kò ná kọ́bọ̀ ìwọ ṣáà tí mo tó ń ṣe tọ́ ọba dọ̀hún o. torí kórè òkè pọ̀ lọ jàrà ṣùgbọ́n bí tí mo dé tọrọ mi gbé dayọ̀ ni mò ń ròyìn rẹ̀ fún ọ yìí. ẹ̀yin èrò mòwe ìbàfò a ṣe ṣe ìlú péjú Màgbòrò pàkúrọ́ abúlé òkòkè afá òun arówó fẹlá orí òkè Ọlọ́run gbà ní Mountain of Mercy and Victory Apostolic Ministry yìí o. orí òkè àánú àti tìṣẹ́gun gidi ni ó sì ti sọ pé gbogbo ayé ni wọ́n ròyìn fún. ìwọ tó bá ń bọ̀ látẹ̀kọ́ ṣáà ti wọkọ̀ tí ń lọ sí mòwe ìbàfò kọ́ bọ́lẹ̀ ní Màgbòrò sọ fọlọ́kadà kórí òkè Mercy and Victory ló ń lọ ní Gàún gbogbo ọjọ́ Wednesday Thursday and Friday kẹtakẹta nínú oṣù nípàdé àdúrà yìí o. aago 9 àárọ̀ sáago 3 ọ̀sán nípele àdúrà àkọ́kọ́ àti ìṣọ́ òru láago 11 alẹ́ dago 3 ìdájí fọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta ẹni tí ò bá dágun láì ní ó jèrè àdúrà o. torí Apostle Paul White àti prophetess Shekina Igo Paul ńlọlọ́wọ́n bá mi yóò lò fún ọ lórí òkè yìí o pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run míì tó làmìlaka ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 080-372-57147 àti 070-599-99300 pè wọ́n fún àdúrà àtìgbaniníyànjú ọ̀rọ̀ rẹ yóò sì dayọ̀ torí Kristi lolúwa.